Adego comedy. Egu ṣẹnu jẹ́jẹ́ mutí. Ego dàrá bí tapó nílẹ̀. Adego comedy tún gbèdé o. Jáde mọ́ mi yẹn jẹ́ ká jọ wé o. Adego comedy tún gbèdé o. Mo jẹ́. Kọ́lá ọba ló jẹ. Àfọ́ni. Mo Nǹkan ṣẹlẹ̀ sí mi lẹ́nu ìjọ́ mẹ́ta yẹn. wọ́n fẹ́ pa ẹ́. Kò sọ̀rọ̀ ikú o. Wọ́n lépa ẹ̀mí ẹ̀. Irọ́ o. Ṣé olùmọ̀ mi fìlà ẹ̀hùn mi yé? Ta ló ń wá àròkà ní pẹ̀lú 500 million francs CFA? Pẹ̀lú pẹ̀gìdì ń gbé dá lóhùn. Ibi kíní bá mi ò dáa rárá. Pẹ̀lẹ́. Abáláàfin ni wọ́n máa wá fìlà orí ẹ o. Abáláàfin ìsinmi. Gani Idoki. Elépo. Ní Kétu. Òun wá fìlà orí ẹ. Kó wà àyè wà náà. Wọ́n mọ̀ pa wà. Ìsáké gan pàápàá. Òun dì sí. Ń fò 25 million bẹ́ẹ̀. O tó ti bà mí lápá bí. Ọ̀sàmọ̀mọ́ níjà ẹ̀bẹ̀ inú à. Òun náà ilẹ̀ òótọ́ pè mí ká pẹ̀lú pẹ̀ pé iye kí yẹn bá fẹ́ la gbọ̀n sáà ń jọ tọ́ lọ. Fìlà ẹ̀ ń wọ̀n gan. Kò sígbà Tupac ò ní pè ọ́ lórí burúkú. Èmi ni wọ́n ń parọ́ ṣùgbọ́n. Wọ́n fẹ́ràn fìlà ẹ̀ ó bá jọrú ẹ̀ wò ó kú. Dúdú ló jẹ. Jìbìtì kò fẹ́ tán náà ẹ̀ wò. Ó lé òní tán náà ọ̀rọ̀ ẹ̀. Orí burúkú òní tán náà ọ̀rọ̀ tiẹ̀ náà. Kàṣàṣẹ. Àǹtí lọ. Àǹtí ẹ wá ẹjọ́ torí Ọlọ́run. Ẹ ká sọ. A kó ọjọ́ mẹ́ta. Mẹ́ta. Gbogbo ilé ń kọ́. Àdúgbò ẹ̀bùrọ̀. Ilé wà dáadáa. Ìyẹn ń bọ̀ lọ́ọ̀kan. Ni mo ti rí. Ká sọ fún pé. Lòun wá sọ pé ìyàwó Afoli. Àdọ̀gò. Mi ò láìkí ẹ. Ó sì wọ̀n ni. Mo wá rí orúkọ grandma mi níwájú orí yín. Orúkọ ìyá ọjà ọ̀dàn. Orúkọ ìyá ọjà ọ̀dàn. Ìyá Ṣàngó. Wọ́n á ní ìyàwó mi yan sọ́re o bí n bá ti rí màá lórúkọ grandma lórí ẹ̀. Nǹkan. Mo láìkí yín. Èmi rè o. Ọ̀rẹ́ mi ni. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ kan ìyàwó. Ẹ ṣe. Ó ti gbà fún mi. Ó ti gbà fún mi. Ògbàwọ̀ yẹ kó mọ̀ mọ̀ hàn láyé òní ẹ̀ o. Ọwọ́ ẹ̀ ṣe dòndò. Ọwọ́ ìyàwó rẹ̀. Bẹ́ẹ̀ fọ́ etí odò. Ọwọ́ ìyàwó rẹ̀ ṣe dòndò. Lèyí bẹ́ẹ̀ ni ìṣẹ̀wé ní ṣe ní fún pèmí. Kí ni ẹ̀kọ́ yín? Ọba ń gbọ́ eégúṣẹ́nu jẹ́jẹ́ mọ́ tí mi tẹ́lẹ̀ àmọ́ ndí eégúṣẹ́nu jẹ́jẹ́ mọ́ mọ́ eégún òde ọ̀rọ̀ abitapoli ni kò pé méjì. Ọmọ yìí ti mú kí ni ẹ̀kọ́ tẹ́lẹ̀. Afoli náà ń pè mí ó kókó mẹ́kì ọmọ ajímú trọ́ọ̀fì oògùn. Trọ́ọ̀fì. Orí méjì tọ́fọ́ gàmù tó kà ló. Ilé ayé ilé azọ. Àwọ̀ yìí rọ̀ o bó náà bá dé lóhùn náà wẹ́ẹ̀ la rọ̀ o. Èmi mo ń lọ bẹ́ẹ̀. Èmi náà. Dodo ṣé eyín nìyẹn bí bàbá yìí dodo. Gúlákò eyín. Ẹyin ẹ̀ jóná lóòótọ́ ọ̀rẹ́ mi ni. Ẹyin ẹ̀ jóná. Ẹyin ẹ̀ jóná lóòótọ́. Ní òkè fàáfẹ́ mi. Ọlọ́run yé ilé ìpàdé la ọ̀ yìí o kì í bò bí nǹkan tẹ̀ mọ́. Bájẹ́ ni mo ní ẹni ìpàdé la má kì í ṣe pé fún mi. Ó ti dé láyé kẹ́ẹ̀gbò. Nítorí bẹ́ẹ̀ yí mi èèwọ̀ mi kọ́ èèwọ̀ mi látòkè délẹ̀ ní ìsìn. Èmi ìṣògùn ọ̀làjà mi ń kọjá lẹ́nu èdè kò pè mí. Donc èyí mi ní ìsìn ní bọ̀ gẹ́gẹ́ kò fa ọ́ mi ní kẹ́ bù mi ní kẹ́ pè mí. Àwọn àfọ̀tó wọ ò ṣe tòkòtò péńpé. Ọlọ́kẹ́ ìwọ̀ tó kò bẹ́ẹ̀ wọ̀ ní èmi ìwọ̀ tó kò fẹ́ igi. Bákan fún kò wákàn dẹ́ náà ń kó sí ìwọ̀nyí náà ń kó sí lágbàdàn fún sùn ń lọ wọ sí. Àwọn àṣẹ tó ní sí òjò yín kìngìnì òjò yín tọ̀kìtì òjò wọ lùpọ̀ mú fẹ̀fẹ̀lẹ̀fẹ̀ ọ̀wá àdó ló ń pè mí ojú kíríkírí jíjí yàn mí jìgì májìgì. Táàfọ̀tẹ́. Èmi lọ́kọ́ yàwó. Wọ́n bẹ ní màchanga o. Màchanga yóò wá ṣẹ́kẹ́ ọ̀yà ìbílẹ̀ kò à yóò yẹ̀ bẹ́ẹ̀ ó kò wá ẹ̀ dé. Bẹ́ẹ̀ ni màchanga. Ṣé mi ni màchanga? Wọ́n màchanga yẹ. Èmi ni màchanga. Ọkẹ́ wọ́n kò sí kí o ṣe jìgbọ́n náà. Aláìdó ló gbó. Ẹgbẹ́ yín ó ní àyè wọn lu wa. Nǹkan àwọn ẹ̀jẹ̀. Kò bó ṣe ti gbọ́ ohun ẹ̀gbọ́n bẹ́ẹ̀ wọ́n ní àìkó oyún kí gbọ́n fún ìṣẹ̀ bẹ́ẹ̀. Jìgbọ́n náà lọ ń gbọ́ tọ́ntọ́lọ̀ wọ́ gbogbo oyè yìí àsúmọ́ná gẹ́mí jíjí ń àwọn fọ́bẹ́ ní níbẹ̀ ní kọ̀pọ̀ àmọ̀ gẹ́ ìlú ni àti mòóyùn ẹgbẹ́ tèmi èkè wò mí dáadáa tó ní kí dámi dó jẹ́kẹ́kẹ́ dá ìpè mí ṣòwò èyí mi lè pè mí ṣòwò àsúmọ́ná kòngìnì bájẹ́ lè dá ìpè mí
máa dé mi ti wá fún yín ọlọ́ọ̀ ni máa dé mi ti wá fún yín aláìdé olóògbé sólésólé àkàbà gbogbo ní fúntà lẹ́yìn yóò ṣòkòtò. ṣó ní kìdí ẹ lọ́mọ yẹn kí bẹ̀rẹ̀ kan. ibi ọ̀rọ̀ ẹ̀bà máa lọ já sí. ọmọ yìí lọ rándú bí odò òbílẹ̀ iná lọ́ọ̀kan yìí. fún nẹ̀. ó pè mí ní Màṣángà. Màṣángà ó bu ẹ gan o. ìwọ ní Àsùmọ̀ná. eríkì tàwa ni. Àsùmọ̀ná. ó kì mí ó ló ní gíga àwa ga lọ́dọ̀ tàwa. èmi ní Màṣángà. jìgbọ́n náà. kò sí wàhálà. ká fún mi nà. Màṣángà. bó bá tún tarú ẹkún máa bẹjà. pẹ̀lẹ́ ọba ti gbé iṣẹ́ sí hànú ìkìráyè mọ̀ ṣẹ́ sí gbogbo ọjọ́ ayé ẹ̀ èmi ló jẹ́ gbà ta fún mi. mo fẹ́ fàjà mi níṣẹ́ sí. ọ̀yà tàtàtà fàjà náà. ajá ìrùnṣẹ́ sí gan ni ó. táyọ̀ fún mi. mo kọ́ ta nǹkó pé o. ẹ lè sá pè mí ní ìsinmi fún wa. lé omi táyọ̀ fún mi ṣe ìwé rónìà ni. a lè pè mí Àsùmọ̀ná. ẹ sá pè mí èpè mí yẹn lọ́wọ́ ní ìsín. irọ́ kí mo pè lẹ́ẹ̀kan. ṣé bá já fólì là ń pè. ajá fólì mò ń pè ajá mi ló ń jẹ èmi mò ń jẹ fólì ajá mi ló ń jẹ ajá fólì ajá fólì ṣe sí ló mú. ń jà mí. wàhálà dé. ṣó ti dọ̀rọ̀ èèyàn. wàhálà dé. alákòópéyìn. ẹ lè pè mí èpè mí ìjà ẹ̀fẹ̀ mi kìíní ní ibùdó kọ́lẹ̀. a pè yín. èpè mí èrò gẹ́gẹ́ mi kàtá. ẹ jọ torí ọlọ́ọ̀ ajá yín wàhálà o. ẹni a ti pé lóṣù kẹfà. ṣó dá wa lóhùn. kò dáhùn ó bú ní fẹ́ pa. ní July. yóò dé lóṣù kejìlá. ó wá dé ní December ní ìsìn. wọ́n àfọlẹ́ o ṣe àwa máa ń pe obìnrin lóṣù kejìlá dẹ̀. yé anago. ṣá máa ń pe obìnrin lóṣù kejìlá. kò ṣẹlẹ̀ rí. à ń pe obìnrin ní December o. sọ́ọ̀rì polo rí burúkú ni ẹ. fọ́fù. àwa ní December èmi ń pe ajá. ibi ò ti ya máa ṣàǹfààní sí ọmọ yẹn gbọ́dọ̀ fi tọrọ ọmọ pọ̀ bí ẹni yìnbọn. bẹ́ẹ̀ ọmọ wọ́ bí ẹni wọ̀gbẹ́ olórí burúkú. àánú ẹ ló ṣe mí o. ló jẹ́ kí n bá ẹ dámọ̀ràn. a pè yín lóòótọ́. àánú ẹ ló ṣe mí. ẹ̀yin là ń pè é. ló jẹ́ kí n bá ẹ dámọ̀ràn. ó yẹ kó bí bèjì kó tó bóra kó tó bóra. ó tọ́ ni a pè yín lóòótọ́. kò dúró gbẹ̀ kó ti yẹ ṣá. kò dúró gbẹ̀ kó ti yẹ ṣá. oníbàǹbàṣì kò bára síwájú ìyàwó dé ọmọ onígbèsè tó fẹ́ jẹ lérun ẹni wọlé wọn wọlé òrò ìyá tó bí lójó dájúdájú kì í gbà o. èmi pé wọ́n ní July. bẹ́ẹ̀ olórí burúkú mọ́ pé ẹnu July. oṣù kẹfà. ó dá mi lóhùn ó di December ó fẹ́ lọ́lé ọdún èmi ń pajá ìwọ ń dáhùn. kò sáyè. ayé wa dá. akùnráyè. bí ayé wa dá. akùnráyè ó sì. àbáyọ̀ sọ̀rọ̀ ní December. irọ́ ni. ẹ̀wọ̀ ilé ìtawà ni. àbáyọ̀ sọ̀rọ̀ ní December. ṣòro tí mo pè ẹnu July bí yóò kọjá. ìyá àjọ pé. òun péré ní Àsùmọ̀ná kájẹ́ gbà pé Àsùmọ̀ná lóhun. èmi mi ò ń jẹ Màṣángà. jìgbọ́n náà òun fẹ́ gógó yín jìgbọ́n náà kò ní dáa fún ẹ. òun náà wọn wọlé ọdún náà lórí burúkú wọn ṣàǹfààní ó ṣẹnu gbọ́ wẹnu. ẹnu kù. ẹnu gbọ́. sọmọ lele pépé sọ pé ó ní bí odò òbílẹ̀ ayé wa dá kò sẹ́yìn kan òkè ẹni bí ó kì í san fẹ́sẹ̀ kì í wọ̀ fọwọ́ ní àtẹ́sẹ̀ ìbẹ́sẹ̀ délé ó ní àṣẹwó lójú wọn kò lójú wọn kókó gbogbo ẹ̀ náà rèé o. ẹ̀mí ló mi. okó gbogbo ẹ̀ sì gbáyà ìrírá lónira kàtíyà onírà sẹ̀ ajálẹ̀ mi pé ajá fólì wí ẹ olórí burúkú ajálẹ̀ mi pé kò ń ṣe wọ. a kò pé ẹ. olórí wo
bóun owó ọdún wà lọ́wájú. àwa kò ráyè. ẹ kò pè mí àbí. a kò pé olóògbé ké gbà ní mẹ́wọ́ ni. eré akọ̀wé ni mẹ́rọ. irọ́ àwa kò tẹ̀ ní fóònù. àwọn ò ní nọ́mbà. irọ́ lẹ́yìn àwọn ẹ̀sìn kọ́kọ́ ní mẹ́rọ. irọ́ òṣìṣẹ́ òmò bí nọ́mbà ìbẹ̀rẹ̀ mẹ́jọ ni. wọ́n ti yọ méjì kó náà tèmi wọ́n lọ́fà. wọ́n mọ̀ yọ kúrò ní. kò ṣiṣẹ́ gbọ́ wèrè ò ní nọ́mbà wèrè àní nọ́mbà wèrè ni wá àní nọ́mbà. ẹ má bínú. ẹjọ́ ẹ má bínú. bóyá ó bá di iná oṣù kejì. àbòsí kẹta ọdún. àti sílẹ̀kùn yìí. bọ́bá náà lé ọdún bọ́bá dé. ó dáa o. ìbá kò dáa. kò sí yẹn lára ń sọ̀rọ̀ ẹ̀. àwọn èèyàn rojọ́ ẹ̀. ń sọ̀rọ̀ ni mo bá ẹ̀. mo wá díẹ̀ mo dẹ̀ gbà ẹ bẹ́ẹ̀. ọ̀dẹ̀ burúkú ló wà. ẹgbẹ́ ẹgbàgbé báàgì. ẹjẹ́ wò wú oróṣọ ó fa báàgì ìsẹ́pá gan òbóǹgù kẹ̀kẹ́ ìkúté ilé ìbùsùn gbà. pẹ́sìkẹ́lẹ́ fẹ́ ijó ṣẹlẹ̀. ọlọ́run máa kà tó rí wa. ẹ máa wọlé. pépéré sọ pé ó dàbọ̀. àwọn ọ̀rọ̀ ayé ń December. pépéré sọ pé ó dàbọ̀ mo sọ o ọlọ́run aṣọ wa di February. bó di lóṣù kejì kí padà wá ìgbà ayé àti wọ̀. ayé àti yọ. ìgbaniwọlé àti wọ̀. ajá tó lọ ọmọ yóò ní bí o. kò ní bí. ọmọ yóò ní bí o. ọlọ́run fi dìtẹ̀ ó tó fi wájú tẹ̀. ọmọ yóò ní bí ọmọ yóò ní bí ọmọ yóò ní bí. gbèsè aṣọ ló kó sí. jàmbá aṣọ káṣọ. máa gbé bọ́ọ̀sì jẹ́ o. Adego comedy, egwu ṣe